tó bá jẹ́ pé ọmọ Yorùbá àtàtà ni ọ́ tó o sì pàdé fídíò yìí, mo fẹ́ kó o dúró kó o wò ó tán. tó bá jẹ́ pé ọmọ Yorùbá àtàtà ni ọ́ tó o bá rí fídíò yìí, mo fẹ́ kó o wò ó tán. àwọn Fúlàní tí ẹwọ́ èmi tó ti padà nínú Kwara, Yorùbá làwọn tó ń pa ń Kwara yẹn. èmi ọmọ kẹta àwọn ọmọ Yorùbá kò sí nǹkan tó fẹ́ mú gbogbo ọmọ Yorùbá kọ́ ẹ ká dìde lọ bẹ̀. fídíò yóò dálé lórí kinní kan bí kò ṣe ààbò ilẹ̀ Yorùbá lọ. nílẹ̀ Yorùbá a ti finá sórí òrùlé sùn. ìbéèrè tó wá ṣe pàtàkì tá a ní láti béèrè lọ́wọ́ ara wa ni pé ǹjẹ́ ìran Yorùbá sì ní àwọn alágbára láàrin wa? ǹjẹ́ tó bá di ọ̀kan òun ògún náà, sáà láwọn alágbára tó lè dúró tó lè kojú ìjà? sáà láwọn alágbára tí wọ́n lè dúró tí wọn ò ní bẹ̀rù bọn àwọn bandits? sáà láwọn alágbára tó jẹ́ wípé bí wọ́n bá dojúkọ àwọn agbésùmọ̀mí wọn ó ṣẹ́gun agbésùmọ̀mí? ìbéèrè tó yẹ ká béèrè lọ́wọ́ ara wa nìyẹn. ìdáhùn látapá ọ̀dọ̀ tèmi ni pé bẹ́ẹ̀ ni lótìtọ́ a ní. ọ̀pọ̀lọpọ̀ tó bá rí fídíò olóyè Sunday Igboho tàbí tó bá gbọ́ tí olóyè Sunday Igboho ń sọ pé àwọn lè kojú àwọn agbésùmọ̀mí, ọ̀pọ̀lọpọ̀ lérò pé àwàdà tàbí irọ́ lásán ni. ẹlòmíì tiẹ̀ lè pé irọ́ lásán Yorùbá level. èmi wá ń jẹ́ kó yé yín lónìí wípé lótìtọ́ àti lódodo Yorùbá ní àwọn alágbára láàrin wa. mo ti fi ẹ̀sùn kan àwọn ọdẹ kan rí wípé ṣé bọ́rọ̀ bá tiẹ̀ dọ̀rọ̀ ọjà tó dọ̀rọ̀ ogun, ṣé ẹ̀yin lè dúró ti àwọn agbésùmọ̀mí yìí? ọ̀pọ̀lọpọ̀ wọn kọ́kọ́ rẹ́rìn-ín kí wọ́n tó dá mi lóhùn. ìtumọ̀ ẹ̀rí yìí ni pé arákùnrin yìí ò mọ nǹkan kan. ṣé ká sọ nípa àwọn ọdẹ wa ni tí wọ́n ti dojúkọ àwọn ẹranko olóró, àwọn ẹranko abìjà nínú igbó tí wọ́n sì disappear, tó jẹ́ wípé ńgbà tọ́rọ̀ yíwọ́ àwọn ni wọ́n padà ṣẹ́gun? ṣé ká sọ̀rọ̀ nípa àwọn ọdẹ wa tó jẹ́ wípé bọ́rọ̀ bá dọ̀rọ̀ ọjà nínú igbó tó di pé ẹran ńláńlá kọjú ìjà dà wọ́n, ọ̀pọ̀lọpọ̀ wọn àwọn tí ó bá pòórá wọn ó dìràwé, àwọn míì ó di kókó títí tí ẹranko yẹn ó fi yípo. irú àwọn tó wá nírú agbára báyìí sáwọn ni wọn wá lè kojú àwọn agbésùmọ̀mí. ní ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí bàbá wa Kọ́lá Olóòtú ṣe pẹ̀lú Chief Sunday Igboho láìpẹ́ yìí, Sunday Igboho sọ kinní kan ń bẹ̀ tó yẹ kí mo fẹ́ kí gbogbo wa ó kíyèsí. ohun tí wọ́n sọ ni wípé bí ìjọba bá lè gbé wanted tó ń gbé sórí àwọn kúrò, àwọn lè lọ sí ìpínlẹ̀ Kwara láti lọ ṣẹ́gun àwọn agbésùmọ̀mí. ẹ bá mi sọ̀rọ̀ kan ẹni báwọn èèyàn ṣe ń pè yín káàkiri ìpínlẹ̀ Kwara lókè ọ̀dẹ ni nígbaniláwo ni ní gbogbo ògbóònà tí wọ́n ń pariwo Sunday mọ́fìwálẹ̀ wá gbìjà wà ẹni bóòlẹ̀ lórí lára yín. ó jẹ́ nǹkan tó jẹ́ nǹkan ìbànújẹ́ púpọ̀ fún mi tó dẹ̀ dùn mí lọ́kàn gidigidi gan. ṣùgbọ́n lójú gbogbo ọmọ Yorùbá bẹ́ẹ̀ ni pé mi ò fẹ́ lọ sẹ̀rẹ̀ lọ́wọ́, bọ̀ mo fẹ́ kí gbogbo yẹn understand pé ìjọba Nàìjíríà wọ́n tẹ̀lé tó gbé sórí mi wọ́n ti gbé kúrò mẹ́. tí àwọn bàbá wa bá fọwọ́sowọ́pọ̀ tí wọ́n bá fàyè gbà mí kí n lọ, mi ò béèrè owó lọ́wọ́ ẹnìkankan, wàláì mo búra lóko lọ́tọ́ lẹ́mìí mi lọ́dọ̀ máa ń lọ síbẹ̀, máa dẹ̀ lọ sí gbìyànjú mi tí mo dẹ̀ mọ̀ pé tí n bá lọ bẹ̀ àlàáfíà ìjọba ń Kwara yẹn. ẹ ní ìdí owó lọ́wọ́ ẹnìkankan. kán gbé wanted yẹn kúrò lórí mi, kán wá wò mí wò pé wọ́n dán mi wò, á rí i pé rere lolúwa. àìmọye àwọn ọmọ Yorùbá bẹ́ẹ̀ tí wọ́n gbé tó bá tí mo dìde làwọn náà rẹ́dí àti dìde tẹ̀lé mi, tá a lè jọ lọ, tá a lè lọ rí tábọ̀ rí, tá a lè fi ọ̀rẹ́ wà ń Kwara. àwọn eléyìí máa ṣe. ẹ̀gbọ́n mi bàbá mo fi ń dá yín lójú pé ẹ̀yin bàbá ní ajá àsín lọ́mọ ehoro òsín ilé, ọmọ Yorùbá ni wá. ilẹ̀ Yorùbá dẹ̀ níbi tí wọ́n ń tẹ̀sùn àṣùà yẹn. àgbà àwọn tí wọ́n lọ tó àwọn Fúlàní tó wà ń Kwara àwọn ò mísì gidi. tó bá dẹ̀ mísì gidi gan làwọn láyà.
ṣebí ìbọn náà gbé lọ́wọ́ tó fi ń dẹ́rù bá sójà tó ń dẹ́rù bá ọlọ́pàá tó ń dẹ́rù bá DSS mi. Fúlàní ti pólísì méjì báyìí, àwọn kan jẹ́ àwọn èèyàn rí tí wọ́n ń ṣòwò tí wọ́n ń ṣe dáadáa. àwọn yóò kọ́ là ń sọ pa wọn. àwọn Fúlàní ti ẹwé èmi tó ti padà nínú Kwara Yorùbá làwọn tó ń pa ń Kwara yẹn. èmi ò mọ kẹta àwọn Yorùbá kò sí nǹkan tó fẹ́ mú gbogbo ọmọ Yorùbá kọ́ yẹ ká dìde lọ bẹ̀ tá à ń pera wa lákọni tá à ń pè àlèṣègbà lè sáwó báyìí kí gbogbo irú àsìkò yẹn ká fèsì Kwara yẹn ni tí wọ́n tẹ̀lé ọba sí lórí tèmi tí mo lè rìn tí mo lè yẹn bí mo ṣe yẹn tẹ́lẹ̀ mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi gbọ́dọ̀ láti dé Kwara yẹn. ẹlẹ́ẹ̀ni dúró kẹ́ni kankan ó pè yín tẹ́ fi lọ. ee ní èmi ò dóde tẹ́mi tí ọba sí wọ́n tẹ̀lé lórí tèmi ẹni bẹ́ẹ̀ ṣe ń gbóhùn àwọn ọmọ ìyá yín hùn ẹ sì gbéra ẹ lọ ọbẹ̀ pé kò sí ntọ́kàn yìí. bẹ́ẹ̀ ni. nǹkan kan tí mo wá fẹ́ ká kóòtù nínú ọ̀rọ̀ olóyè Sunday Igboho ni pé wọn ò sọ pé àwọn nìkan làwọn ó lọ. wọ́n ní bọ́rọ̀ bá ṣẹlẹ̀ tán àwọn ọ̀dọ́ ń bẹ nígboro, àwọn tó tún lágbára ń bẹ tó jẹ́ pé wọ́n kàn ń wẹ́ni tí ó ṣáájú wọn ni. ìdí nìyí tí mo fi lè líǹkì ọ̀rọ̀ olóyè Sunday Igboho mọ́ àwọn ọdẹ tí mo fọ̀rọ̀ wá lẹ́nu wò wípé Fúlàní ń pa Yorùbá, wọ́n ń jẹ oko, wọ́n ń balẹ̀ Yorùbá jẹ́, wọ́n ń gbé àwọn èèyàn, wọ́n fi wọ́n gbowó ribiribi. ṣé Yorùbá ti wá di ọ̀lẹ ni débi pé àláǹfààní àti lè gbèjà ara wa mọ́? àwọn bàbá ọdẹ yẹn ń láti máa sọ fún mi pé ṣé wọn mọ̀ pé ọmọ Yorùbá ṣòro gbèjà? ìdí tó ọmọ Yorùbá fi ṣòro gbèjà ni wípé bọ́ ọ bá jà fún wọn, ọjọ́ tíjọba bá dé tó fẹ́ wá mú ọ, àwọn gangan ni wọ́n náwó bíjọba ó sì rí ọ mú, àwọn gangan ni wọ́n náwó ẹ̀ fúnjọba. wọ̀nyí àti àwọn nǹkan míì ló ń bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́rù láti dàyàkọ ohun yòówù tí ìbá fẹ́ ṣẹlẹ̀. ìjọba jolóògùn lọ, bíjọba ọba jolóògùn lọ ní olóyè Sunday Igboho ní fi orílẹ̀-èdè Nàìjíríà kalẹ̀ fúnjọba. bẹ́ẹ̀ ni ìjọba jolóògùn lọ, ṣùgbọ́n èmi mọ̀ wípé bíjọba orílẹ̀-èdè Nàìjíríà bá fún àwọn alágbára kan nílẹ̀ Yorùbá láàyè láti dojúkọ ogun tó ń jalẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí, ó dá mi lójú bí àdá pé wọ́n ṣẹ́gun. ní ìlú Ìsápá láìpẹ́ yìí níbi tí wọ́n ti jí àwọn èèyàn gbé, ọpẹ́lọpẹ́ àwọn ọdẹ àdúgbò, àwọn ọdẹ ìlú ni wọ́n gbà wọ́n tí wọ́n gbé lọ́wọ́ wọn padà. ọ̀kan lára àwọn ọdẹ yẹn ó ní láti máa jẹ́ kó yé wa wípé pẹ̀lú ọta àbọ̀n tó wà lára aṣọ rẹ̀, tí ọta àbọ̀n ti fa aṣọ rẹ̀ ya jágbajàgba, ọta àbọ̀n fa aṣọ ya, ọta àbọ̀n ò sì láǹfààní àti wọlé sára arákùnrin yìí. a fẹ́ fọ́ mi lẹ́pọ̀n. ẹ̀yin kọ́. yàrá tó mi ti pàdé wọn báyìí yìí lèmi dàpọ̀ yìí lọ. káwa sarú wọn bẹ́ẹ̀ jọ káàkiri ilẹ̀ Yorùbá, sáà ti ṣẹ́gun agbésùmọ̀mí àbá àti ìṣẹ́gun agbésùmọ̀mí. ṣùgbọ́n nígbà tí wọn ò lè ṣe é, tó ti gbàgbọ́ wípé kò sí nǹkan kan nínú àṣà àti ìṣe Yorùbá àti ògùn ìbílẹ̀ Yorùbá, ó ṣeéṣe kó o máa sọ wípé irọ́ lásán Yorùbá level. bẹ́yìn bá tiẹ̀ gbọ́ tẹ́nìkan bá sọ pé irọ́ lásán Yorùbá level, ṣé ó yẹ kí wọ́n sọ fún yín tẹ́ fi mọ̀ pọ̀ mọ́ àlè nírú èèyàn bẹ́ẹ̀? bàbá Kọ́lá Olóòtú fọ̀rọ̀ wá olóyè Sunday Igboho lẹ́nu wò. ọmọ Yorùbá tó bá gbọ́ ọ̀rọ̀ tí bàbá Kọ́lá Olóòtú àti olóyè Sunday Igboho sọ, kò sí bí ara abiyamọ, ara ajé ilẹ̀ Yorùbá ò sí ní taru ẹni bẹ́ẹ̀. tàbí ṣùgbọ́n ò wá sí arẹ́ni tí ó rojọ́, ẹni tí ó dá la fi ṣàwátì. tàbí ṣùgbọ́n ò sí arẹ́ni tí ó rojọ́, ẹni tí ó dájọ́ la fi ṣàwátì. tàbí ṣùgbọ́n ò sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kọjá ntẹ́nìkan ó máa sọ pé òun lòun tó bákan, nítorí wípé àtẹ̀yìnlẹ̀sùrù ti ní fàǹfà
òun lọ̀rọ̀ Yorùbá jẹ́. ṣùgbọ́n tàbí ṣùgbọ́n ò sí oòrùn tó kùn lókè ọ̀tá sọ́gbẹ. bọ́mọ Yorùbá bá sowọ́pọ̀ tí àwọn gómìnà wa nílẹ̀ Yorùbá tí wọ́n sowọ́pọ̀, ẹ̀yin náà wò ó, àwọn tá a pè lámọ̀tẹ́kùn nílẹ̀ Yorùbá tá a fi ṣe bíi security, àwọn ohun ìjà tí wọ́n kó lé wọn lọ́wọ́ nígbà tí wọ́n bá débi táwọn agbésùmọ̀mí wà, àwọn àmọ̀tẹ́kùn padà fẹ̀yìn lẹ̀ ni. kámọ̀tẹ́kùn tó sọ pé òun ń kìbọn òun ń ṣèbọn, àwọn aráabí ti yìn tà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 , wọ́n ti yìnbọn lọ lóríṣiríṣi. tó bá jẹ́ pé àwọn àmọ̀tẹ́kùn wa náà ní àwọn ohun èlò ìjà tó gbéná ojú wọn ni, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn ò bá ti mú balẹ̀. ara àdí tá a wá fi ń láti fura ni pé tàbí ṣùgbọ́n ò sí ogun ti wọlé, tàbí ṣùgbọ́n ò sí ogun ti dòtì wá. wọ́n ti dépínlẹ̀ Ògùn, wọ́n ti dépínlẹ̀ Kwara, ìròyìn tún sọ fún wa pé wọ́n ti dépínlẹ̀ Ọ̀ṣun. kí la wá fẹ́ ṣe? èmi ò bá rọ̀jọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n dákun, kí wọ́n jèbùrẹ́, kí wọ́n gbé wanted kúrò lórí olóyè Sunday Igboho. bí wọ́n bá gbé wanted kúrò lórí olóyè Sunday Igboho, kí wọ́n wá fi sí condition wípé a gbé wanted kúrò lórí rẹ̀ o, ṣùgbọ́n o gbọ́dọ̀ bá wa ṣẹ́gun àwọn agbésùmọ̀mí tó fẹ́ máa dalẹ̀ Yorùbá láàmú. pé tó bá ti wá ṣẹ́gun wọn tì, á padà gbé wanted padà sórí rẹ̀ o. nítorí pé ohun tọ́pọ̀lọpọ̀ ò mọ̀ ni pé àwọn alágbára tí wọ́n jẹ́ ọ̀dọ́ bíi ti olóyè Sunday Igboho wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá. ó kàn jẹ́ wípé olóyè Sunday Igboho ló máa ń láǹfààní àti sọ̀rọ̀ sókè ni. ẹ̀yin náà wo orú arákùnrin tí àwọn agbésùmọ̀mí dojúkọ nípínlẹ̀ Kwara. tàbí ṣùgbọ́n ò sí, bí iná bá kojú iná yóò rí iná kojú. ṣùgbọ́n ta ló fúnrú wọn láǹfààní àti sọ̀rọ̀ sókè? bá a bá wá rẹ́ni tó sọ pé òun fẹ́ síwájú gẹ́gẹ́ bí olóyè Sunday Igboho ṣe lóun fẹ́ ṣe, kí ló dé tá a fún wọn láyè? kí ló dé tó jẹ́ pé tá a bá rá kíkanjú láàrin wa tó bá dìde, àwa náà lá máa dá ẹ̀ẹ́ akíkanjú? kí ló dé tó jẹ́ pé tá a bá rẹ́ nìkan láàrin wa tó fẹ́ kọ̀wọ̀ àbàjẹ́, àwa náà lá máa dá ẹni tó fẹ́ kọ̀wọ̀ àbàjẹ́? kí ló dé tó fi jẹ́ pé níbi kó bàjẹ́ lọ́pọ̀lọpọ̀ dúró sí? àbí ká kúkú sọ pé àwọn olórí wa ní ìsákọ́lẹ̀ kan tí wọ́n ń gbà lórí àwọn agbésùnmọ̀mí ni, nítorí pé wọ́n foko òkú sílẹ̀, tàlàyé ni wọ́n ń ro. afọmọ àparò sábẹ́ à ń gbé kà. Elédùà nìkan ló lè gbà wá, kì í wá ṣe pé Elédùà nìkan ló lè gbà wá bí kò ṣe pé káwa náà ṣetán láti gbára wa, nítorí pé ẹni tá a bá fẹ́ gbèrú lódò òun náà gbọ́dọ̀ ṣetán àti gbómi sókè. bẹ́ẹ̀ni tá a bá fẹ́ gbèrú lódò ọ̀bá ṣetán àti gbómi sókè, ẹni tó fẹ́ gbèrú ní ó padà kábàámọ̀ pé òun fẹ́ gbèrú èèyàn ni. ìbá dára kí ìran Yorùbá ó dìde, ká dìde lójú oorun kàsì. àwọn tí wọ́n lóhùn àti sọ̀rọ̀ sókè pọ̀ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n tó bá dásìkò gbà tíjọba fẹ́ takò wọ́n, sáwa náà kọ́ là á nà ká lé wọn fún wọn. sáwa náà kọ́ là á fàwọn èèyàn wa lóńdì láàlì lọ́wọ́. tá a bá rẹ́ni tó lóun ṣetán láti jà fún wa nílẹ̀ Yorùbá, sáwa náà kọ́ là á fà wọ́n léjọba lọ́wọ́. a mọ̀ pariwo àwọn ọba wa wípé àwọn ọba wa ò sọ̀rọ̀ sókè, àwọn ọba wa ń fìyà jẹ wá. ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ wa ni pé ọba tó bá sọ̀rọ̀ sókè ṣèjọba ò ní yọ ọ́ nípò ọba? ìgbà tẹ́nu wa ò kò, báwo ni àlàáfíà ṣe fẹ́ jọba? ìgbà tẹ́nu wa ò kò, báwo ni ìfọkànbalẹ̀ ṣe fẹ́ wà? wọ́n wá sọ ìran Yorùbá dẹran tí wọ́n ń pa bó ṣe wù wọ́n.
wọ́n wá sọ̀rọ̀ Yorùbá di adìẹ nù kùkú tí wọ́n lè kólẹ̀ nígbà tí wọ́n bá fẹ́. ẹ wo ohun tó ṣẹlẹ̀ lérùkù nípínlẹ̀ Kwara, ẹ wò èyí tó ṣẹlẹ̀ ní Ìwó, ẹ wò èyí tó ṣẹlẹ̀ ní Sapa, ẹ wò àwọn tí ń ṣẹlẹ̀ níjẹ̀bú Igbó, níjẹ̀bú Òde, ní Abẹ́òkúta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ẹ wò bọ́n ṣe ṣàwọn èèyàn wa lẹ́kìtì lóńdó. ṣé bá ṣe máa bá a lọ leléyìí tá a wàá fira wa jẹ fún ọmọ yánríyà, tá a wàá fira wa sọfà tínà Yorùbá wàá dìran tí wọ́n fi ń pìtàn aburú. àwọn baba ńlá wa ò bí wa níbi ọjọ́, kí ló dé tá a wá dojo? èmi ti challenge àwọn ọdẹ lọ́pọ̀lọpọ̀ gbà wípé kí ló dé ẹ sì lè lóògùn, ẹ sì lè mọ nǹkan. èsì tí wọ́n ń fún mi ni pé báwọn bá rí àṣẹ tó ní àkọsílẹ̀ látọ̀dọ̀ ìjọba, àwọn ó ṣe ohun tó yẹ káwọn ó ṣe. báwọn bá rẹ́ni tí ó léwájú, àwọn ó ṣe ohun tó yẹ káwọn ṣe. Sunday Igboho wá lòun ṣe tán pé òun fẹ́ léwájú, ṣé kò yẹ ká sọ pé ó yá kó léwájú? yóò ṣẹ́gun o, kò ṣẹ́gun o, ó ti sọ pé òun ọjà ẹjẹ́ àdán wò náà. ṣèbí bíi téèyàn bá kú ibi dídákú láti mẹni tí ó kú. àwọn nǹkan tó ti ṣe sẹ́yìn wá, ó ti fi hàn wípé lótìtọ́ àti lódodo ẹni tó kojú ogun ni. wọ́n lè sọ pé ṣèbáwọn DSS wá mú un nílé. ẹ̀yin ò mọ̀ wípé lọ́pọ̀lọpọ̀ gbà béèyàn ò bá rí ọmọ lépa, èèyàn lè gẹ́rù ìdí rẹ̀. ìhun tírú àwọn Sunday Igboho sá fún nígbà tí wọ́n sá nìyẹn. ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó ṣe pé etí ọ̀tẹ̀ ní fi ń gbọ́rọ̀, ojú ọ̀tẹ̀ ló fi ń wòran. gbogbo ohun tó bá ti fẹ́ ṣe tàbí gbogbo ohun tó bá ti gbọ́, ọ̀tẹ̀ ni ó fi gbọ́. ọ̀rọ̀ mi nítumọ̀ sí yín o, kò nítumọ̀ sí yín o. bẹ́ẹ̀ bá jọmọ Yorùbá àtàtà tẹ́ ẹ sì fẹ́ ìlọsíwájú ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ sì fẹ́ kí ìran Yorùbá ó dìtàn, ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá mi share rẹ̀ káàkiri. títí gbà mìíràn tá a tún máa pàdé, èmi àràmàǹdà ọkùnrin ní ajórúkọ bí àgbàlagbà òòṣà, èèyàn tí ó fara tàbàtì àlàpà. ẹ pé mo ní kó dúró tìfura nítorí pé ayé níkọ̀rọ̀, àràmàǹdà ń bẹ lókè èèpẹ̀. ẹ kú dédé àsìkò yìí o gbogbo ẹ̀yin olólùfẹ́ Àyìndé Aláṣọ Òkè. adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti bá wa ra ọjà láti ọjọ́ ìwá. lágbára lọ́wọ́ Ọlọ́run, iná ò ní tan owó yín. dáadáa ni a ó máa rí ara bára wa ṣe. ní báyìí bóyá ẹ fẹ́ aṣọ òfì, bóyá ẹ fẹ́ fi ṣe ìgbéyàwó, ìkómọjáde, òkú àgbà, ìsílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ láǹfààní láti kàn sí Àyìndé Aláṣọ Òkè fún aṣọ òfì yín. kò sí irú aṣọ yòówù tí ẹ bá fẹ́ tí a ò lè bá yín hun. kò sí ibi yòówù tí ẹ wà tí a ò lè fi aṣọ yín ránṣẹ́ sí yín. ẹ má gbàgbé o, gẹ́gẹ́ bí àlàyé àti òfin iléeṣẹ́ wa wípé àwa kì í bá kọ́sítọ́mà san owó delivery o. kódà kó ṣe pé bọ́ǹdù kan ni ẹ bá rà lọ́wọ́ wa, fúnra yín lẹ́san owó delivery yín. àǹfààní sì wà nítorí pé ilẹ̀kùn iléeṣẹ́ wa ṣí sílẹ̀ fún ẹnikẹ́ni tó bá fẹ́ wá wo bí a ṣe ń ṣiṣẹ́, tàbí ẹnikẹ́ni tó bá fẹ́ láti wá ṣe ohun tí àwọn Haúsá ń pè ní ganniya fiji, ìròyìn tá fojúbà. fún àwọn tí a bá fẹ́ kàn sí mi, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi òun lẹ̀ ń wò yẹn o. a máa retí yín o. ire láwọn abára wa ṣe. ó dìgbà.